sare olohun awe o legbe ise orire mi ni mo nse isare oro o legbin ore mi ise orire mi ni mo nse o eni ba jade lo bomo je beyan pon mi ta ko sa ti lowo lowo ise ni se je
nu dabo o di bi se mi awon ti ki je di ese awon ti ki jo mo ti ese ni o ni dampo apapa je kunle oya
dàrẹ́tọ̀ gidi mọ́. Àwọn ìtanẹ́jáná kọ̀ǹtáktọ̀ wọn ò tẹ̀ níye. Managing director kò níye. Ìtanẹ́jáná kọ̀ǹtáktọ̀ kò lọ́wọ́. Emergency contractor kò níye. International engineer kò níye. Ayé òkun kẹ́kẹ́ mọ́ òdiwọ̀ kọ̀wọ̀ kọ́. Ayé òkun kẹ́kẹ́ mọ́ òdiwọ̀ kọ̀wọ̀ kọ́. Ayé òkun kẹ́kẹ́ mọ́ òdiwọ̀ kọ̀wọ̀ kọ́. Yeah.
Palaba wọn lu jìbìtì dolówó wọn fọmọ ọlọ́mọ.